Ah, awon obi re taku saye ni. Won gbe le aye bi ipo fe ju saye ni. Awon ti gbagbe pe igbese emi tawon gba lawin. Awon mo awon osan. Koda be ba ri san. Aba mondo mo yin osan o. Igbese emi gigun. Be ni. Se wo mo ni. Eni ba lo kanu ko losan. Yo rin re lori o. Soga won tin be nle aye yin. Ton sogun aiku. Ah, aye omo won ni won je maye. Wo, weyin re wo. Iku ni nbe nbe. Ah. Ise mi dakun. Ma je ki ko po omo ko sin le mi. Ah, so gbese re. Idile yin lo je gbese. Koda te ba ri san kia kia. Iku po omo ko sin le. Iku po omo tin be nle. Iku po awon modomo won. Ah.